Àwọn adarí ẹgbẹ́ àwọn Mùsùlùmí kan lórílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n máa ti sin alákòóso orílẹ̀-èdè Israel ìyún Benjamin Netanyahu. Wọ́n máa ti sin níbẹ̀rẹ̀ pàkọ́ o. Wọ́n ní kí ó dẹ́kun láti máa dá sí ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tó sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Israel yóò fọwọ́sowọ́pọ̀ láti gbógun ti àwọn ìkọlù eléyìí tí wọ́n ṣe sí àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé Netanyahu yìí òun náà ló sọ eléyìí nínú àtẹ̀ránṣẹ́ ti ayẹyẹ ọdún Kérésìmesì. Níbẹ̀ náà ló ti sọ di mímọ̀ pé òun yóò fọwọ́sowọ́pọ̀ ó ní orílẹ̀-èdè Israel yóò fọwọ́sowọ́pọ̀ láti dáàbò bo àwọn ọmọlẹ́yìn Kristi eléyìí tí wọ́n ṣe inúnibíni sí ní àwọn orílẹ̀-èdè kan pàápàá jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà, Syria, Lebanon àti lórílẹ̀-èdè Turkey. Ní báyìí ẹgbẹ́ àwọn Mùsùlùmí ní gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti wá takò ọ̀rọ̀ tí Netanyahu sọ yìí o láti gbógun ti ìgbésùnmọ̀mí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà akọ̀wé aláṣẹ fún ẹgbẹ́ náà ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí náà ló kù díẹ̀ káàtó tó sì sọ di mímọ̀ pé ìgbésẹ̀ eléyìí tí ó gbé ní Gaza láti gbógun ti ìgbésùnmọ̀mí òun náà ni ó burú jáì. Ó ní ṣé ẹni tí ilé ẹjọ́ àgbáyé tó ti kéde wípé àwọn wá ṣóhun náà ni ó wá fẹ́ wá gbógun ti ìṣòro eléyìí tí a ń kojú lórílẹ̀-èdè wa Nàìjíríà. Lákòótán ẹgbẹ́ náà ti sọ di mímọ̀ pé ọ̀daràn ni Netanyahu o tó sì yẹ kí wọ́n fọwọ́ òfin gbé e.